Apata Uyasatainment TV, your number one birthday RNL. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you. Happy birthday, happy birthday, Florence Idowu. Ọmọ Amore, happy birthday. Happy birthday, Florence Idowu. Ọmọ Amore, happy birthday. Àpàdéwìdé orí mi àfiré. Mo ti ṣe tán, mo ti ń bẹ nínú ọkọ̀, ó yálé ọlọ́jọ́ bí tòní toró dáhùn lójú bí mẹ́lẹ̀ délé àmùrè. Bẹ́rẹ̀ ni wọ́n máa bẹ́jú kẹ́ ni wọ́n máa bóyin máa sẹ́pà ọlọ́jọ́ lọ́jọ́ wọ yàrá ọlọ́jọ́ bí òní ń lọ ní ìrìnyàwó ni wọ́n rìn wọ́n bẹ́. Florence Idowu ọmọ àmùrè, àbúrò àwọn táyé lólú. Bóòní, okú ọdún ọjọ́ bí tòní olóríire ọmọ òrékè lẹ́wà ọmọ dúdú bíi kóró sí. Dúdú yẹmí dúdú gbóyinlé. Àgbẹ̀yìn funfun bíi ìdẹ̀fun àbójúdédé bíi ìtòdì. Bóòní happy birthday to you o, àwọn táyé lòlú ń kọ́ tán sọmọ àmùrè. Èmi kí mọ́mì yín pátápátá ìyá gbogbo lé ọmọ wọn ní Gèdè Èkìtì. Tèmi rẹ̀ ní í ṣe lé ìyá rẹ̀. Bí n bá ní kí n máa kí ọ lórí kí ìgèdè. Àmì òní mẹ́rin kò ń bẹ̀ tálẹ́ àfilẹ̀. Kódà mo máa kí ọ títí délé àwọn ọ̀tún. Nílé àwọn ọ̀túnmọ̀bà, àwọn onírèké àgbéjò, àwọn olóde àtìlẹ́mọ. Ìrèké yẹn dùn bí òyìn mọ́mọ́. Ṣùgbọ́n má jẹ́ ìdúró pẹ́ lápá àbẹ̀hún. Ó yá lọ́sùn nílé bàbá tó bí ọlọ́mọ nílé ṣáà. Ǹlẹ́ o, ọmọ ẹlẹ́ni àtẹ̀gá ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́, ọmọ wa ọmọ ẹkùn, ìjìṣàn orídìí ìsáná ilé lẹ́rú ọ̀wá tí í múná roko. Ǹlẹ́ ọmọ bílàádù ọmọ arímọ̀rọ̀ níjìṣà, ìjìṣà mọ́dù apànàdà. Happy birthday to you o. Ọdọọdún ni irú ń sogún ọdọọdún ni ìrókò ń sọgbọ̀n. Ọdọọdún labíyá yàsọ àádọ́ta. Orí ẹ jẹ́ kó o pẹ́ láyé, kó o dára lẹ́wà bí Ọ̀ṣun. I wish you long life and prosperity. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.